Currency pairs ni ọ̀nà tí a ń gbà láti lè so owó orílẹ̀-èdè méjì ọ̀tọ̀ọ̀tọ̀ papọ̀. Currency pairs fún àwọn tó jẹ́ pé a ṣẹ̀ṣẹ̀ ń bẹ̀rẹ̀ tàbí tí a fẹ́ máa ṣe ìdókòwò nínú ọjà Forex, a ní láti mọ àwọn kan tí currency pairs tí ó túmọ̀ sí. Kó tó di pé a bẹ̀rẹ̀, ẹ jọ̀wọ́ ẹ bá wa buwọ́ lu fídíò yìí, ẹ pín fọ́nrán yìí, ẹ jẹ́ kó tẹ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní ọwọ́ kí wọ́n bá lè jẹ àǹfààní ẹ̀. Eléyìí tí ó ṣe kókó jù ni pé kẹ́tù wá bá kọ́mẹ́ǹtì sí abẹ́ fídíò wípé ìmọ̀ ṣe kókó fún trading. Kí ni mo sọ? Ìmọ̀ ṣe kókó fún trading. Fẹ́yìn tí ẹ bá wá lè tẹ Yorùbá sílẹ̀, ẹ lè tẹ èdè Gẹ̀ẹ́sì wípé knowledge is important in trading. Ẹ ṣé. Ní báyìí, ẹ jẹ́ ká wọnú currency pairs fún àwọn alákọ̀ọ́bẹ̀rẹ̀. Kíláàsì yìí ni mo pè ní #1, ìyẹn kíláàsì àkọ́kọ́ fún àwọn tó jẹ́ pé a fẹ́ kọ́ bí wọ́n ṣe ń ṣe forex trading tí a gbé kalẹ̀ ní èdè Yorùbá. Currency pairs, tí a bá ní pé ìkan jẹ́ currency pairs, mo máa ṣàlàyé fún wa ní ojú àwòrán tí ó wà wájú mi bí. Kí tó di pé a máa ṣe forex, a ní láti so owó orílẹ̀-èdè ọ̀tọ̀ọ̀tọ̀ papọ̀. Owó orílẹ̀-èdè kan ní apá ọ̀tún, owó orílẹ̀-èdè míì ní apá òsì. Tí a bá ti so wọ́n papọ̀, àwọn kan tí a ń pè ní currency pairs ní. Fún àpẹẹrẹ, jẹ́ ká sọ wípé a ní náírà. Jẹ́ ká tẹ náírà síbí. A ní kọ́ já, a pè ní NGN. Ìyẹn náírà owó orílẹ̀-èdè Nàìjíríà. Tí a bá wá so mọ́ owó orílẹ̀-èdè míì fún àpẹẹrẹ bí owó orílẹ̀-èdè Amẹ́ríkà, yẹn tí a ń pè ní USD, ìyẹn United States Dollar. Ìyẹn túmọ̀ sí pé owó orílẹ̀-èdè Nàìjíríà a fẹ́ fi ṣe pàṣípàrọ̀ fún owó orílẹ̀-èdè Amẹ́ríkà, tàbí owó orílẹ̀-èdè Amẹ́ríkà a fẹ́ fi ṣe pàṣípàrọ̀ fún náírà. Kí wá ní ìdí yìí? Ìdí ẹ̀ ni wípé tí a bá ní pé a fẹ́ ṣe forex, a kàn lè sọ wípé a fẹ́ fi náírà ká tó fi ra náírà, tàbí a fẹ́ fi dọ́là ká tó fi ra dọ́là, kò ṣeé ṣe. Níwọ̀nba bí ọdún mélòó kan sẹ́yìn, tí a bá ṣe ìrántí nígbà kan tó jẹ́ wípé à ń fi náírà a tó fi ń ra náírà, yẹn túmọ̀ sí pé old naira notes a fi ń ra new naira notes. Eléyìí kò kí ń ṣe forex rárá. Eléyìí wáyé nípasẹ̀ ìpinnu tí ìjọba tàbí báǹkì alápapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, ìpinnu tí wọ́n ṣe tí wọ́n rò dáadáa tàbí tí wọ́n plan ẹ̀ dáadáa. Òun ló di wípé a wá fi náírà a fi ń ra náírà mi. Eléyìí ò kí ń ṣe forex. Bẹ́ẹ̀ ni, fún àpẹẹrẹ, tí a bá fẹ́ rìnrìn àjò ní àti orílẹ̀-èdè Nàìjíríà lọ sí orílẹ̀-èdè Amẹ́ríkà tàbí Canada, bóyá United Kingdom ni tàbí Australia, gbogbo wa la mọ̀ wípé a lè ná náírà wa ní orílẹ̀-èdè míì, kò bá òfin mu. Bẹ́ẹ̀ ni, tí a bá fẹ́ wá rìnrìn àjò, a ní láti ṣe pàṣípàrọ̀ owó wa sí owó orílẹ̀-èdè tí a ń lọ. Tí a bá ti ṣe àwọn kan bí eléyìí, òun là ń pè ní currency pairs. A so owó orílẹ̀-èdè wa papọ̀ mọ́ orílẹ̀-èdè míì. Ìyẹn túmọ̀ sí pé a fẹ́ ṣe pàṣípàrọ̀ owó, ìyẹn ni forex trading. Òun là ń pè ní forex currency pairs. Tí ẹ bá owó tó wà níbí, ó sọ fún wa pé náírà síwájú, dọ́là wà ní ẹ̀yìn. Ní ìgbà míì, a tún lè níbi eléyìí pé dọ́là síwájú, náírà wà ní ẹ̀yìn. Kí wá ní ìyàtọ̀ tó wà níbí? Nínú ọjà forex, tí a bá ní owó kan tí ó wà níwájú, ta ní kan tí ó wà ní ẹ̀yìn, ó ní ìtumọ̀. Eléyìí sọ fún wa wípé tá bá wo dọ́là tí ó wà ní ẹ̀yìn, dọ́là yìí ni a fẹ́ fi ra náírà. Tá bá sọ wípé kí dọ́là wà níwájú, pé kí náírà wà ní ẹ̀yìn, yẹn túmọ̀ sí pé a fẹ́ fi náírà wa a fẹ́ fi ra dọ́là. Tí a bá ṣe ń tẹ̀síwájú, màá máa ṣàlàyé ní ẹ̀kúnrẹ́rẹ́ àwọn orúkọ tí à ń pè owó tí ó wà ní ọ̀tún àti àwọn orúkọ tí à ń pè owó tó wà ní ẹ̀yìn. Ṣùgbọ́n nínú kíláàsì àti ní lọ sínú ẹ̀, a kàn fẹ́ mọ̀ bí a ṣe ń so owó orílẹ̀-èdè méjì ọ̀tọ̀ọ̀tọ̀ papọ̀ láti lè fún wa ní currency pairs. Fún àwọn tó jẹ́ pé a nífẹ̀ẹ́ sí ètò yìí,
ẹ kọ́mẹ́ǹtì sílẹ̀ pé ìmọ̀ ṣe kókó fún trading. Kíláàsì àkọ́kọ́ ní láti lè wá máa tẹ̀síwájú láti lè máa gba ètò ẹ̀kọ́ sí bí ẹ ṣe máa kọ́ àwọn ìlànà tí ẹ máa tàn láti lè máa ṣe ìdókòwò nínú ọjà forex. Ẹ buwọ́lu fídíò yìí, ẹ pín fọ́nrán yìí, ẹ tẹ̀lé wa. A wà ní orí Facebook, YouTube, Instagram, Thread, TikTok, X. Ẹ tẹ̀lé wa. Yorùbá Trading Academy, chartsEmpire. Ẹ wo àwọn link tí a fi sí abẹ́ fídíò yìí láti lè tẹ̀lé wa. Fẹ́yìn náà tó jẹ́ pé ẹ fẹ́ tẹ̀síwájú nínú ètò ẹ̀kọ́ yín, ẹ wo àwọn link tí a fi sí abẹ́ fídíò yìí. Ṣé wá rí, tá bá ń sọ nípa currency pairs, kò ń ṣe inú ọjà forex nìkan ni a ti lè so orílẹ̀-èdè ọ̀tọ̀ọ̀tọ̀ méjì papọ̀. A tún lè ṣe náà nínú ọjà crypto. Crypto ni digital money, owó tí a lè fojú rí. A ti ń gbọ́ BTC, Ethereum, Solana. Cryptocurrency ẹyọ kan tí a ní gbogbo àgbáyé òun ni BTC. Àwọn ilé tó tẹ̀lé ni altcoin. A ní máa sọ̀rọ̀ ní orí ẹ̀ nínú fídíò tí èní, ṣùgbọ́n a kò fẹ́ sọ fún wa ní pé bí a ṣe ń so owó orílẹ̀-èdè méjì ọ̀tọ̀ọ̀tọ̀ papọ̀, a tún lè so àwọn coins tàbí crypto ká so mọ́ owó orílẹ̀-èdè. Bẹ́ẹ̀ ni, tí a bá fẹ́ ra BTC tàbí coin tàbí crypto, a ní láti fi kọ̀ọ̀kan rà. A lè fi owó orílẹ̀-èdè náà rà. Fún àpẹẹrẹ, tá bá ní a fẹ́ ra BTC, ìyẹn ṣe BTC/USD. Ìyẹn sọ fún wa wípé a fẹ́ fi kíni? A fẹ́ fi dọ́là, a fẹ́ fi ṣe kíni? A fẹ́ fi ra BTC. Bẹ́ẹ̀ ni, lọ́wọ́lọ́wọ́ bí a ṣe ń sọ̀rọ̀ yìí, ẹ jẹ́ ká wo oye tí wọ́n ń ta BTC kan. Fún àpẹẹrẹ, tá bá fẹ́ fi dọ́là, tá bá fẹ́ fi ra BTC. Lọ́wọ́lọ́wọ́ ní àsìkò tí à ń ṣe fídíò yìí, tí a bá fẹ́ ra BTC kan, a ní láti kó $90,033 sílẹ̀ tí a bá fẹ́ ra BTC kan. Ẹ lè má rí àwọn price tó wà ní apá ọ̀tún mi yìí. Mo máa wá ṣe price yìí kó ba lè tóbi, kẹ́yìn náà kẹ́ bá lè rí dáadáa ní ọ̀dọ̀ yín. Jẹ́ ká wò. A máa fi lè ṣe 40. Ṣé rí báyìí, tí a bá fẹ́ ra BTC kan, a nílò láti kó owó orílẹ̀-èdè Amẹ́ríkà tí ń ṣe $90,033.94 sílẹ̀. Bẹ́ẹ̀ ni, báyìí ni a ṣe ń ṣe rírà. A so cryptocurrency kan mọ́ owó orílẹ̀-èdè. A lè so mọ́ owó orílẹ̀-èdè Nigeria, Canada ni tàbí Europe ni. Báyìí, a tún ní àwọn owó míì tí jẹ́ wípé a lè máa so mọ́ra lóríṣiríṣi. Tẹ́ bá wo apá ọ̀tún mi bí yìí, ẹ jẹ́ kí n fi hàn yín. Tẹ́ bá wo apá ọ̀tún mi ní bíbí, ẹ máa rí pé mo ní àwọn owó orílẹ̀-èdè ní oríṣiríṣi tí a so papọ̀. Ṣùgbọ́n fún àdó jẹ́ pé tá bá wo ìpele ẹlẹ́kejì tó wà ní abẹ́ BTC tó wà níbí, a máa rí pé a ní kíní kan tá ń pè ní XAUUSD. XAUUSD ń sọ fún wa pé gold, fún àtàmọ́ góòlù. Tá bá fẹ́ ra góòlù, a lè sọ wípé a fẹ́ fi góòlù ra góòlù. A lè fi owó orílẹ̀-èdè náà ra góòlù. Fún àpẹẹrẹ, a lè fi náírà ká fi ra góòlù, a lè fi dọ́là ká fi ra góòlù. Tẹ́ bá wò báyìí, XAU paired against USD, a so papọ̀ ni. Eléyìí ni à ń pè ní commodity pairing. Ṣùgbọ́n a ní sọ̀rọ̀ nínú ẹni èní. Mo kàn fẹ́ kí a mọ̀ wípé a lè máa so owó mọ́ àwọn ọjà míì. Fún àpẹẹrẹ, àwọn ọjà bíi epo rọ̀bì, bíi góòlù, wúrà lóríṣiríṣi. Lọ́wọ́lọ́wọ́ bí a ṣe ń sọ̀rọ̀ yìí, tá fẹ́ ra 1 ounce of gold, a ní láti kó $4,300.91 owó orílẹ̀-èdè Amẹ́ríkà sílẹ̀. Eléyìí sọ fún wa pé currency pairs kò wà fún forex market nìkan, a lè lò fún àwọn ọjà lóríṣiríṣi. Ní báyìí ká wo àwọn owó orílẹ̀-èdè tí a máa ń so papọ̀ nínú ọjà forex. Tẹ́ bá wo owó tó wà níbí báyìí, ẹ máa rí pé GBP USD, tí ẹ bá rí slash ńbẹ̀, kò pọn dandan ká fi slash sí. Èmi kàn fi sí ni pé kó ba lè tètè yé wa, torí pé tá bá ti ń trade, a ní máa rí slash ní àárín ẹ̀. A kàn lè rí GBP USD. Eléyìí sọ fún wa pé Great Britain pound sterling, tí a bá so mọ́ USD, yẹn túmọ̀ sí pé a fẹ́ fi dọ́là, a fẹ́ fi ra owó United Kingdom, ìyẹn Great Pound Sterling. A tún ní àwọn orílẹ̀-èdè míì lóríṣiríṣi. Tẹ́ bá wo apá ọ̀tún mi bí, a ní Euro àsomọ́ USD, a ní Euro àsomọ́ GBP, a ní AUD, ìyẹn orílẹ̀-èdè Australia àsomọ́ USD, a ní New Zealand àsomọ́ USD,
a ní Australian dollar àsomọ́ New Zealand dollar, a ní USD ìyẹn owó orílẹ̀-èdè Amẹ́ríkà àsomọ́ Canadian dollar. Bẹ́ẹ̀ lọ ni a máa ń so owó orílẹ̀-èdè ọ̀tọ̀ méjèèjì papọ̀ láti lè ṣe forex, nítorí pé tá bá fẹ́ ṣe forex a nílò owó orílẹ̀-èdè méjì. Yẹn túmọ̀ sí pé tí a bá ń tà kan a máa ra owó orílẹ̀-èdè míì, tàbí tá bá ń ra owó orílẹ̀-èdè míì ìyẹn túmọ̀ sí pé à ń tà kan fún kan, bí forex currency pairs bí a ṣe máa ń lò nìyẹn. A máa tẹ̀síwájú nínú kíláàsì wa. Fẹ́yìn tó jẹ́ pé ẹ fẹ́ tẹ̀síwájú ẹ tẹ̀lé profile wa, ẹ pín fọ́nrán yìí, ẹ jẹ́ kó tẹ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní ọwọ́ kan bá lè jẹ àǹfààní ẹ̀. Mo tún fẹ́ fi àsìkò yìí rán wa létí wípé trading signals community wa ó ti ṣí sílẹ̀ fún ọdún 2026. Ẹ̀yin tó jẹ́ pé ẹ trade títí tàbí ẹ tiraka títí tàbí ẹ ń wá ibi tí ẹ ti fẹ́ kọ́ bí ẹ ṣe máa trade, tàbí tó jẹ́ pé trading signal ni ẹ ti ẹ̀ ń wá, ẹ wo àwọn link tó wà lábẹ́ fídíò yìí láti lè register, láti lè fi orúkọ yín sílẹ̀ pẹ̀lú broker lótìtọ́ tí à ń lò. Tẹ́ bá lo link tó wà ní abẹ́ fídíò yìí ẹ máa jẹ orí ọ̀fẹ́ láti gba 50% tàbí 100% welcoming deposit offer. Yẹn túmọ̀ sí pé owó tí ẹ bá fi sínú àkáǹtì yín ẹ máa gba ìlọ́po méjì. Ìlọ́po méjì yẹn túmọ̀ sí pé ẹ lè fi ṣòwò, kò ń ṣe pé ẹ lè yọ ẹ kàn lè fi trade. Yẹn túmọ̀ sí pé tẹ́ bá ní $1,000 wọ́n máa sọ́dá 2,000. Yẹn túmọ̀ sí pé ẹ lè ṣe rírà títà kọjá òye tí ẹ ní sínú àkáǹtì yín, èrè tẹ́ bá ti ní ẹ lè wá yọ. Bẹ́ẹ̀ ni fẹ́yìn tó jẹ́ pé ẹ máa ń pè wá, tẹ́ máa ń fi mẹ́sẹ̀jì ránṣẹ́ sí wa wípé ẹ sí ní orílẹ̀-èdè Nàìjíríà, ẹ má ṣe yọnu. Distance is not a barrier. Ẹ sí ní orílẹ̀-èdè Nàìjíríà ni tàbí ẹ sí ní ìlú Ìbàdàn, bóyá òkè òkun ni ẹ wà, Canada, Germany, Belgium, Australia, United Kingdom, ibikíbi tí ẹ bá wà ní orílẹ̀-èdè Nàìjíríà, ní orílẹ̀-èdè àgbáyé, distance is not a barrier. Ohun tẹ́ kàn nílò ni fóònù yẹn, ẹ̀rọ alágbèéká yín, láptọ̀pù yín, íńtánẹ́ẹ̀tì yín, pẹ̀lú ìwọ̀nba owó tí ẹ ní láti máa ṣe trading. Eléyìí tó wá ṣe kókó jùlọ ni pé kẹ́ wá ìmọ̀ lọ. Nítorí ẹ̀ ní chartsEmpire Trading Academy ṣe gbé ètò ìkalẹ̀ láti lè ràn yín lọ́wọ́. Ohun tẹ́ nílò láti ṣe ni pé ẹ pè wá sórí 09060201255 tàbí kẹ́ chat wá ní orí WhatsApp tàbí Telegram láti lè gba ẹ̀kúnrẹ́rẹ́ ètò, láti lè kọ́ bí ẹ ṣe máa ṣe ìdókòwò nínú ọjà forex. Ẹ darapọ̀ mọ́ yàrá akẹ́kọ̀ọ́ wa ní orí afẹ́fẹ́, ìyẹn ní orí online class wa. Kíláàsì tí a bá ti ṣe àjọ máa ṣe ni live class ni. A máa béèrè ìbéèrè ní ọwọ́ yín nínú live class wa. Ẹ tún lè béèrè ìbéèrè ní ọwọ́ olùkọ́ lè béèrè ní ọwọ́ akẹ́kọ̀ọ́. Tí a bá tún parí class, a tún fún yín ní class yẹn tí a record. Yẹn túmọ̀ sí pé ẹ tún lè gbé class yẹn yẹ̀wò ní àìmọye ìgbà láti lè ṣe assignment yín. Fídíò yẹn máa tún wà pẹ̀lú yín títí ayérayé. Kí lẹ̀ ń dúró ṣe? Ẹ wo àwọn link tó wà lábẹ́ fídíò ilé ní láti lè darapọ̀ mọ́ yàrá akẹ́kọ̀ọ́ wa. Níbí ni a mú ètò yìí dádúró sí ní èní. Láti lè tẹ̀síwájú ẹ tẹ̀lé wa. Ẹ ṣé. Ẹ tún lè lo comment section láti lè sọ àwọn tọ́pìkì tí ó bá wù yín tí ẹ fẹ́ ká gbéyẹ̀wò nínú àwọn fídíò wa tí ó ń bọ̀ ní ọ̀nà. Ẹ ṣé.